ọ̀gbagadari aláyìípadà òun ni Ìyìn àtọpẹ́. Orin ìyìn ló ń yí ohun gbogbo padà sí rere. Ìyìn la fi ń parí iṣẹ́, àtọpẹ́ àtìyìn la fi ń ṣàṣejèrè o. Ẹni tó bá mọpẹ́ dù, onítọ̀hún á rí ohun tuntun gbà lọ́dọ̀ aṣẹ̀dá. Àtìyìn àtọpẹ́ la fi ń gba oore tuntun lọ́wọ́ Adaniwaye. Orin ìyìn ló ń tún orí ẹni tí kò sunwọ̀n ṣe. Àtorin ìyìn àtorin ọpẹ́, ṣe bóun ló ń pa gbogbo nǹkan dà, ọ̀pàpà pàbídà sọ́bídire. Bá a bá kọrin ọpẹ́ títí, bá a sì kọrin ìyìn látòní dọ̀la, Èdùmàrè jọ̀wọ́ tẹ́wọ́ gbọ́ pé àwa, nítorí wípé ìyìn ló ń ranni lẹ́rù tí kì í jẹ́ kọ́rùn ó wọni. Àtorin ọpẹ́ àtorin ìyìn la fi ń gba ire tuntun. A kì í rẹ́ni ranni lẹ́rù ká tún máa gbàgbégbé. Ọ̀rànnilẹ́rù lórúkọ tá à ń pe orin ọpẹ́. Ọ̀bánigbẹ́rù dókè lórúkọ tá à ń pe ìyìn. Bá a bá dúpẹ́ orí àná, a tún rómì gbà, ó di dandan. Ọ̀gbagadari aláyìípadà, ìyìn ló ń ṣàyípadà ohun gbogbo. Ẹni ìràpadà, ẹni tá a mú lára dá, ẹ padà wá, ẹ súré tètè, ẹ wá fọpẹ́ f'Ẹlẹ́dùmarè ọba. Ẹ fi ohùn rárá yìn Ọlọ́run bàbá, ẹ̀yin bàbá lógo. Èmi wólẹ̀ mo sì ń dúpẹ́, mò ń dúpẹ́ lọ́wọ́ rẹ Èdùmàrè ọba ọlọ́lá. Èmi yìn ọ́ lógo, èmi ẹni ìràpadà, èmi tí mo rí àánú, mo ráàánú gbà, mo ríre, mo sì ń rọ́wọ́ ìyanu rẹ. Mo wólẹ̀ mo sì ń dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ rẹ Èdùmàrè ọba. Jẹ́ kí n múre délé, jẹ́ kí n lè sìn ọ́ nínú ẹ̀mí àti òtítọ́. Àkókò náà dé, ó dé o, àwa olùsìn tòótọ́, a ó sì máa sìn ọ́ nínú ẹ̀mí àti òtítọ́, nítorí wípé ẹ̀mí ni Ọlọ́run. Ẹ̀yin olùsìn tòótọ́, ẹ máa dúpẹ́, ẹ máa kọrin ìyìn, kẹ́ ẹ sì máa yìn bàbá lógo, nítorí wípé orin ìyìn, orin ọpẹ́ la fi ń múre délé. Ọ̀pàpà pàbídà sọ́bídire.